Ọ̀run ṣíṣí ti Ọjọ́bọ̀ ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2022 tí bàbá wa nínú Olúwa olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Àkòrí ẹ̀kọ́ wa tòní ni àdúrà ọpẹ́. Àdúrà ọpẹ́. Bíbélì kíkà wa la mú látinú ìwé orin Dáfídì orí 124 ẹsẹ̀ 1 sí 8. Àkọ́sórí wa wà nínú ìwé orin Dáfídì orí 124 ẹsẹ̀ 17 tí ó wí pé, èmi yóò rú ẹbọ ọpẹ́ sí ọ, èmi yóò sì ké pe orúkọ Olúwa. Àdúrà kìíní. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún oore ọ̀fẹ́ àti àánú rẹ lórí mi àti ìdílé mi gbogbo. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ Olúwa. Àdúrà kejì. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún ààbò rẹ láàrin gbogbo àwọn ìrúkèrúdò àti wàhálà ní gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé. Àdúrà kẹta. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún wíwà nígbà gbogbo ní ẹ̀gbẹ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìdáhùn sí àdúrà mi nígbàkúùgbà tí mo pè ọ́. Mo dúpẹ́ Olúwa. Àdúrà kẹrin. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn wàhálà tí mo ti ní ìrírí ní ìṣáájú. O ṣeun fún oore ọ̀fẹ́ láti yè àti lónìí mo tún dúró. Mo fi ògo fún ọ Olúwa. Àdúrà karùn-ún. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ tí o kò gba àwọn ọ̀tá ilé láàyè láti pa mí run. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún ìwòsàn mi ní gbogbo ìgbà àti ààbò mi kúrò lọ́wọ́ àwọn àrùn àti àwọn àìsàn. Àdúrà kẹfà. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún ṣíṣọ́ mi ní pàápàá nígbà tí mo bá sùn. Ìwọ kì í tòògbé tàbí sùn kí n lè sùn. Mo dúpẹ́ Olúwa. Àdúrà keje. Jésù Olúwa, mo fẹ́ sọ pé o ṣé ní pàtàkì fún ikú rẹ fún àwọn ẹ̀ṣẹ̀ mi. Bí kì í ṣe fún ẹbọ tí o ṣe fún mi ní Kálífárì, èmi ìbá ti lọ sí ọ̀run àpáàdì ní báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ tí o fi ìtẹ́ rẹ sílẹ̀ tí o sì wá sí ilé ayé láti gba ẹ̀mí mi là. Àdúrà kẹjọ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfihàn gbogbo àwọn àsọtẹ́lẹ̀ rere tí a ti sọ nípa mi ní ìṣáájú kí n bá lè rìn ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ fún ìgbésí ayé mi. Àdúrà kẹsàn-án. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún gbogbo ìrànlọ́wọ́ tí mo ti rí gbà. Olúwa, mo dúpẹ́. Ṣe ìrántí díẹ̀ nínú àwọn àkókò wọ̀nyẹn nígbà tí Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ kí o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún wọn. Àdúrà kẹwàá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Olúwa fún gbogbo àwọn ìbùkún rẹ ní ìgbésí ayé mi. Èmi kì yóò jẹ́ aláìmoore láéláé Olúwa. Àdúrà kọkànlá. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìdáríjì gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi. Tí o bá fẹ́ ka àìṣedéédé, èmi kì yóò ní àǹfààní láti dúró níwájú rẹ. Síbẹ̀síbẹ̀, nínú àánú rẹ, o máa ń dáríjì mí nígbà gbogbo nígbà tí mo ké pè ọ́. O ṣeun Olúwa fún àánú àti ìfẹ́ yìí. Àdúrà kejìlá. Gba àdúrà ọpẹ́ ti ara rẹ. Yóò dára fún ọ.